الرسل قل باسمه وداك وعدك بالرسول وبالنبي ودها جميع الرسل طلع ما بقى في عهد ولا من القرآن كيف ينسو كيف يكون بدارو كون نعم لكن ما بدارو كون يا أمة سلوا أني et baba la ko jana so bay naam bo ko fer pepe la ko jada dan mu be be soro sen je da ani wada wasu wada jami'a rusula kullana bismi wada jami'a rusul kullan bismi wada kawadaka bir rasul wa bin nabi wada jami'a rusul kullan bismi وداك وعدك بالرسول وبالنبي دعا جميع الرسل سبق ابراهيم يوني يا ابراهيم نعم سبق ادم يوني يا ادم سبق موسى يوني يا موسى سبق عيسى يوني يا عيسى يا داود gbogbo olorun amọ ku won pelu abun le da yo daruko mo lori ni ṣugbọn to ba be pe muhammad sallallahu alaihi wasallam wadaka rabbaka wadaka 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 bin rasul wa bin nabi ele seyan wadaka rabbuka bin rasul wa bin nabi wadaka rabbuka bin rasul محمد صلى الله عليه وسلم يا محمد يوني يا رسول ابي يا نبي صلى الله عليه وسلم اما داك لكي لاروكو ما لوري وداك ربك بالرسول وبالنبي وداك ربك بالرسول وبالنبي راكو انت ما فكا جاوا لوني ني بي تيو جابي توبيك أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم شاء الله قلت لك أن أكون هناك تنبغي أن تكون هناك تنبغي أن تكون هناك تنبغي أن تكون هناك تنبغي أن تكون هناك تنبغي الله أكبر أبورو قطعني الله أكبر إن كان يكون هناك تنبغي ko so me yen we are prone to sin na ka se yen adamani allah akbar koda ala nabi so pe eyan ba lo won ni ma se won si ko gogo en tele se won ko en ko lori ile won wa ba an to mo se won wa ko kan mo to ra foriji nkan lo won need allah inna allah because yen ni ma je ka wa humble أعوذ بالله من الشيطان الرجيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فانا وجبا قل ليس عجبا ان ترى غير المسلم الاهلاكي كو غبدو جين لوجو تبا ري كان تو يبي كيسي مسلمي وا وا دادا او ني ما جا كو جوين لوجو tẹba rí yẹn tí òpó lọ́wọ́ bá gbọ́ ó wá wọ̀ dáadáa àfáàní ṣe àpé irú kíní àmọ́ jọ yẹn lójú pé ẹ tó ní òsọ́ lọ́wọ́ ló wá ṣe dáadáa báyìí àfáàní yẹn kan kọ́ ní iṣu ó ní nàmàlà àjíìbù àǹtara lè muslim bí gèrè àhàlàd ó ní kẹwàá rí yẹn tí jẹ pé ń kírun kó òun àmọ́ ní wà. أعوذ بالله من الشيطان أعوذ بالله بسم الله الرحمن الرحيم الله صباح الخير محمد صلى الله عليه وسلم أني يا أيها الناس أبي يا أيها الذين آمنوا إتاني كثيرا من الظن إن بعد ظن إثم يا أيها الناس اجتنبوا كثيرا من الظن إن بعد ظن إثم فلا تجسسوا إن بعد ظن إثم كي أريه كما لو باي أني ها لقد جاء أريه أبدانا فرقوا موسى ọ̀rọ̀ àfáà kan fún wa
ni fatia ni apa ye oko ni lecture ko wa si wasi ba ti o debi to ti ni ko si wasi ninu to le je ki ise owo yan daru oni ko ma daba buru so ma la ke dire abi ko ma se nkan ko re pe o nse nitori ko le ri o nse kari ni meji yen o le gan o le jo opolopo awon ise ta ma ro ko se ni ni e lo apa iwa ba to fe park moto ibi to pe ni wa sisi awon ti park moto di kun be o wa park moto si bi le kan ko won bi le yen se je o ba la park ese ni ona be ba to park ese ni enu ona be ba to wa pari wasi o kan ri pa awon ti ki moto block ni ibi to elomi ti park si wa ju o park se yen o park park se be ti pa o la se ya fe kun bi o wa so fun mo ki we awon meji na ni omo ki wu o da bi en pe ilé yìí lẹni tó páàkì mọ́tò yìí wà wọ́n bẹ̀ kó lọ sọ pé ẹ dákun ta ló ni ẹmọ ẹmọ sáà náà sì patí ẹ ta ló ni kíjọ kíní gangan ó ní wọ́n bẹ̀ kó lọ lè sọ fún wọn pé ta ló ni mọ́tò pé fọ́n dákun wọn bá gbogbo kan lè mọ́ lọ lé ọmọ kí wọ́n bá wọ̀bẹ̀ àtọ́mọ kí wọ́n wọ̀bẹ̀ lọ 10 minutes ọmọ kí wọ́n jáde 20 minutes kò jáde 30 minutes kò jáde ṣé àwọn kí wọ́n tàbí nàìjíríà contest ni afáàdìgbò ló mọ rò pé tọ tí ó ti wọlé àwọn tó àwọn ritual killers tó nǹkan ti sọmọ yìí ọkàn afáwọn abalẹ mọ afáwọn bá wọnú lé lọ àtàwọn afáwọn wọnú lé lọ orí kọmọ kí wù kan jókòó kò lè jáde torí inú ilé tó wọ̀ yẹn inú ilé tẹ́tẹ́ àti ilé ọtí ni inú ilé tẹ́tẹ́ ti ilé tí wọ́n ti ń ta tẹ́tẹ́ tí wọ́n ń tọ́tí ni afáwọn ẹni gbága wàhálà dé táwọn yẹn bá rí àwọn tó bá rí lọ́gbà tá à ń wọlé àbáwọn tó bá rí lọ́gbà tá a bá fẹ́ jáde kí ní wọ́n sọ pé a wá ṣe yín àyín. Yá àyùwà lẹ́dí náà mẹ́nu ìjìtẹ́lì bù kẹsí mi lọ́sàn-án iná bá dàgbà ní ìsinmi. Iná bá dàgbà ní ìsinmi. The most obvious thing does not always have to be the main thing. Tọ́mọdé àkíní kan yìí bó ṣe rí nì. Mélòó yẹn tó máa rí tó yẹ fẹ́ rí rẹ̀ ni? Ara tí sì ní ju ẹ tó ju tẹ̀ tí ń sunkún lọ. Ẹlẹ́mi ọmọ kọjá lọ yóò máa kọjá lọ gírí máa ń kẹ́yẹ pọ̀ jù. Mo tó wọn tó yẹ pọ̀ jù kíkí yàn. O ò sì mọ tí ń ṣe. Bóyá tó bá máa tó ń ṣe bóyá ò bá máa bá sunkún ni. Àwọn àgbàlagbà ni pé borí ẹbí òkè ẹkọ bínú ẹ borí ẹbí òkè ẹkọ bínú ẹ tí ronú lọ máa dá màmú rìn borí ẹbí òkè ẹkọ bínú ẹ borí ẹbí òkè ẹkọ bínú ẹ borí ẹbí òkè ẹkọ bínú ẹ tí ronú lọ máa dá màmú rìn borí ẹbí òkè ẹkọ bínú ẹ. Èdè kó lápìtà yẹn borí ọbí òkè ọkọ bínú ẹ borí ọbí òkè ọkọ bínú ẹ tí ronú lọ máa dá màá ń rìn borí ọbí òkè ọkọ bínú ẹ. Borí ọbí òkè ọkọ bínú ẹ borí ọbí òkè ọkọ bínú ẹ. Tí ronú lọ máa dá màá ń rìn borí ọbí òkè ọkọ bínú ẹ. Ìyẹn ò lè sọ pé nǹkan báyìí ní ìṣe lágbájá. Ẹlòmíràn ti wá kọ̀ndẹ́mẹ̀ pé ìyẹn burúkú ni. O máa ti ń ṣe. Ó dàbọ̀ jẹ́ pé kò fẹ́ràn rẹ náà ni. Dandan kọ́ ni kò fẹ́ràn rẹ. Dandan kọ́. Torí ìwọ gẹ́gẹ́ fúnra rẹ náà gbogbo yẹn kọ́ ni wọ́n náà fẹ́ràn. Ìyẹn o gbọ́dọ̀ máa lé blame. O gbọ́dọ̀ máa apportion blame. Lágbájá ò da, lágbájá ò da. Anabiwa Muhammad sallallahu alayhi wa sallam ọlá anabi sọ fún wa pé nínú àìsí àìwọ̀ lẹ́la gbà ọdí aláwọ̀ tààrà àìwọ̀. Ó ní Ṣàdáàdì bin Ṣáwùs ló gbélé iná àhàwáfù má àhàf àléékù àṣìṣẹ́lókòlá àṣìjà. Inú tí mo bẹ̀rù lé yín lórí tẹ́rù ń bà mí lórí fáyà ló mọ̀ mí lé lórí jù ni pé àṣìṣẹ́lókòlá àṣìjà ìbọ́lọ̀ ń wọ́rọ̀ ogún kékeré.
ibola horo woro gun to tobi ohun ni ki en gbe irin kale ko ma bo ko gbe kini kan kale ko ma lo bo kini na ko ma bo kini kan hen nla niyan but ashirkul asgar e to kere anabi niyan lo deru ga won ti ta ba be ni lo wa gbe inu kekere ati nla yen wo lo tobi ju kekere yen ni allah akbar nítorí yẹn lànàbí ló dẹrù bá wọn sọlọmọ ìwọsọlọ èèyàn díẹ náà ni èèyàn díẹ kódà ẹni tí bá ń bọ ogun sí yẹn rí pé kọrọ ló ti máa bọ lórí bí ó tì ṣùgbọn àṣírùkù asgard òun ni àríyá kárí ni ọmọọkọ kárí ni òun ni àṣírùkù asgard ànàbí tún sọ ń bí ká pẹ sọlọmọ ìwọsọlọ. يا أيها الذين آمنوا ولي أيها الناس إياكم والشرك صراحر أدواني بلو بلو ورغو توقف ماتا يقول نما قد بلو ورغو وان بلو علي مهما كيني بلو ورغو توقف ولي يقوم رجل أقول نكو ديدي فيسلي يوسي مالو ليكيو يا بلو نوني أكيو ولي يو ديدي يولو ليكيو فيسجن سلاتا يو أشير يو شلو شو yóò ṣe lójú kòkòrò yóò ṣe ní yóò kírun yẹn yóò fain láhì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 lá
كساتون وبيروحو كساتون وبيروحو إتنا إفن لا للي نعم أكوني موتيكو أوان لو يعني أكوني أبني أبني يعني كم ينكوزو أما يابا تي أكواتي يابو بانجا دي لو ويان لو ويان كو وانجي يابو علي أبي يابو وانجي يابو علي تما أكوجا تما علي أكواتي أكوني كاتو بني كنتا يوا ديرام ton bara won se re yo awon kan ni e o Allah ko awon ya wa so pa awon awon ya wa yi ko awon obirin wa so de eyin o de se re fun mi iru e ni obirin en doko so fun oko e pe ya Allah ni kisatu hubira bi e ko da oni ko da awon oko e iru e se Allah akin bomma ko da awon oko gan e iru e se ni wa ida mar marra bi jawari kisatu usut awa lo awa didi keji awon kiniwu la ya al asad jajlis so mitan awa ri kiniwu kan ako ojoko kan aja keje je udake naam ojoko okiroro bainama talihu alubu habaida anu abore to aje yawo re iyan wa sere lo kan iyan kan sere lo oko kan wo oko kan wo je kola ko je wo du e allah akbar ko je wo du e naam فقال الزوجة يلا أمي كسرت أبي ما ساوية أني this is bad love story this is only worse only worse أني يا وين شري أمك جوكو كله يلو أكوتي هو أكتيف أني شو هاي من سلام يا زوجي هلك الزوج أصو صغيرا تجاه اللوبة أكواني إنتو يلوني the picture the reality the real picture of what is happening in the room my oko ba mu opo owe e pe awon apa ya ti join awon lagbawa especially wa mo lo poparin ti yan ba ti ma ti pe 40 years ti o ma ti pe 40 years won be sin lo opa only reason ki je pe won shako ki ma fun spinal cord the rest ni kakaki o je pe ese meji ni won fi rin ese yen ti pe meta so wait oni po lori ara won mo ati pe ngba yen mo ko si moto won mo ni long distance so oni di kini kan to mo fi se to je je support fun won Said in Lola, not a Lalo, who was in you. Yeah, you are Ladina. No, I'm not going to be a good one. Yes, it's a book as it is. I'm not going to be a good one. Allah Akbar. Okay, but you, about more, pa. What your pa? Wa fi kabo on o ibibibi ni babo aye o ba mo ki o kabo be wa fi gba abo yi se bo ti fi gba abo kini un agbo kini un ni o apo e kan be wa ni ye to be jade pe ah yawo mi lo na Allah akbar apo e kan be wa ni pe ah yawo mi ni ya kala ba fa hajala asad wa zahara wa akbala musra yahmi hasna wani apo e kan sare wa ni aliko aso sagira ala lunza Allahu Akbar tu wa mo pa kekere o pa to mu to te fi na abo bi nu o to bi mo ta ye o pa to le fi na abo obo yi o kere o ba fi na abo obo wa inda ma ada ani fa salla al kirri yali wa yalab ka anna shi halam ya hadis ako ye ibere pa ti se tele yi kan se lo na ni ko ti e bo bi aga kan se le Allahu Akbar ni mo boya mo ri communicate na ya ko mo na the most obvious thing does not have to do the main thing pe la gba ja ri e ko ki e ye ko mi ko o hit re Allahu Akbar ah pe la gba ja e wa wo pe ah eleyi mo da ko mi ko da o ni o si godo mo da je lato wa re oga ti wa sha Allah ahmad tijani radiyallahu ta'ala anhu qul law ra'aytu ihwani timbaro mo ya mi kan
لكوني عبدو بن على جبني لوري اوكي يقول انا ربكم الاعلى الله اكبر iwan so iru oro ti fira ona so pe ana robukun mole ala emi lohun yin to gaju cha pe fira ona to so o do lori bu njore ni naam on to ba reyan kan ba ni emi na lo lo example ni so ye o oliko wa reyan kan loni se jani ni so be fuwa oliko wa reyan kan ko wa ni ana robukun mole ala ko na ni emi lohun yin to gaju oni olawun yo ma bu omo ni olori bu ona pe lo lo o lo do won ti jani o kan ni pe be nka qur'ani lo won Allah akilallah tori aya ya ya qur'ani kaka ko wa dajo fun pe olori ibu ni ohun ya ya fun excuse pe nka qur'ani Allahu akbar ala koko se ti jani pe ni ola ra'aytu lihiyati takturu hamra oni ti ma tun wa je pe iru gan re o ti kan be lihiyatu takturu amra wa ri iru gan re o ti kan ni bi iru gan re oni la kultu sabakat ali olo wo kan so pe ah won do ti si lara ni ka ko won dajo pe o ti mu ti yo o won da ba daada si ni ka ko won da ba bu ya ayu alladina amanu ya wa kya ku to le ja wo le ko ka la mira zanni na ba da zanni si mo da zanni si mo inna بعد ظن اسمه اجا very careful اجا very careful يرو اوا كول الله يرو اوا كول الله ان الله لا ينظر الى ازواركم الله وني و بو شي با تي ري فوتو يي با تي ري يور فيزيك ولا ولا اجسادكم ابي ولكن كان اسوابكم ولي و با سو تيو ولكن ينظر الى قلوبكم اوكان الله ما هو wa amalikum ati se te ba se to ba se da si ton kaluku ka ba very careful gbogbo nkan la le ta ko da yan mo tan re but o le tan lohun ah kan bi mo tan re naam ah ti fu ile example yen kan bi mo tan re bi to se suba no bika ele mi a mo tan re oni ko se yala ti 1000 ba se bai o na lo ni o tẹbiri o pọ ju pe a ti se lot of mistake in the first half yen second half yen le redress e push na mo ba yan soro da bi wa so ba won me pe ibi ni ibi ni iru e lo lo le se Liverpool Allahu akbar coach won mo ro so ko mo awa de mo pa ball Naam. Daid dake. Naam. Liverpool ni Said. Kediri go football club aye eyo kan. Naam. Real Madrid eyo kan. Naam. Ki joke o. Ajo gugu ajo ngba ko kan gugu wa gugu agbaye. Mo ti wa gba le metala. E so tun paye to sumo mi mefa lo gba ya. Ki mi ko le okan e gugu yun ko le okan. Ya ayu alina amanu. E metala mo ti gba. E je tale mu kase. Gbogbo náà kò sí tí ẹ fẹ́ ṣe sí kò tí ẹ sí tí ẹ fẹ́ ṣe sí lè mọ́ ọmọ ìgbà bọ́ọ̀lù wọn mo fẹ́ gbàdé 16 tí bá gba 16 ẹ wá lọ bá UEFA mo ti next year mo ń bèrè fún talọ́fẹ́ bá mi wọ fáínà ni kẹ́kiri tí wọ́n bá gbàdé 16 tí bá di 16 ẹ wá lọ bá UEFA pé ẹ bá ń ti Madrid kọ́ mọ́ gba UEFA kọ́ ń gba Champions League mọ́ if not ma gbà lọ ni o èmi ò mọ́lá ìdá ni Allah Madrid ọ̀yẹ́ nínú àmẹ́nu kiru ilaro bili bariyati ana le musaiki inu fi madimu ihalati ana le fake ro ilaro bili bariyati ana le musaiki inu fi madimu ihalati e ba dada ana le fake
fakiru ila rabbi bariyat in ben gugu asogolo ni pe anal fakiru olosini wa ila rabbi bariyat o si ba ki se pe yo le wa lo dangote odo olorun ni kan na lo le wa wa anali musa yin lo fe majimo ye ala bariyati en to lo le ba ku ko shanu re una ni dan to e ko e ko mu lo le be nikan ni en to lo le ba na ku ni dan ti di di o fi dodo olohun ba ni kaka ko wa lo le be da o si lo le ko lo un dare ni le fakir o ila bil bariyati anali musayki lo fe majmo ya majmu'i alati, I am in need of your mercy Allah in every part of my life. Go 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 say you alati need your loan. Allah akbar. In ti yan ma ro ko rorun yen, Olorun mu le ni o. Mo ti so pa ni joko igege na ni. Awon ti won para won leni. O si be si yen ni ko re ni stop mo eriyan lori ku. Eni awon ko pa jini. A ti para leni mo ati mo so mo didi si. Olorun ma ja ara buru ko wa lo le yiwo. Ana le Musa ikinu fi. Majmu'i Olorun apalewo ba Olorun lowo ngo ni kero le moju teda tori oni da o oro wa gangan se bi e te Olorun ba kukun wa gangan wa gangan funa ba je ni ale ni oju Allah en to le ba moju to Olorun ni kan Allah Olorun gogo oro wa owo re luwa tele na Olorun awa na wa gba ko owo re luwa Olorun se ba sha Olorun se sha amin je ka ye wa ko dun je Olorun amin ma je tun Olorun wa bu wa amin ma je pe Olorun wa lowo wa amin ma fa isan se wa amin wa lara amin da da bukata wa amin ma je ka ye se ka tan ji wa amin la ilaha illallah amin muhammadur rasulullah alayhi wa sallam wa lillahi